hadithi Umar radiyallahu anhu. Umar ló sọ̀rọ̀ yìí kìí sàn nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ tó ṣe pé bóyá Umar sọ láyé títí ń ṣèdájọ́ ni wọ́n á gbà wá gẹ́gẹ́ bí ẹjọ́ tí Umar dá àbí wọ́n bi léèrè ó wá ṣàlàyé pé ntí ó ṣẹlẹ̀ nù nípa obìnrin tí àrọ́kọ rẹ̀ má ọkọ sọnù ọkọ yìí àgbúrò rẹ̀ má torí ẹ̀ obìnrin ò gbọ́dọ̀ gọ̀ gẹ́gẹ́ bọ́kùnrin náà bí ó ṣe gbọ́dọ̀ gọ̀ ọkọ rẹ̀ ò wálé ẹ̀ gbúrò rẹ̀ má oṣù kínní oṣù kejì ọdún kínní ọdún kejì ọdún kẹta ọdún kẹwàá ẹ̀ gbúrò rẹ̀ bàbá sọ olórí ibú rẹ̀ yóò wálé olórí ibú rẹ̀ gbogbo àwọn ọkọ lọ́dọ̀ àwọn obìnrin tí ó bá ti lẹ́kọ̀ọ́ ọkọ ẹ̀ àlìjáná rẹ̀ àti náà rẹ̀ ó wá lọ lórí ibú rẹ̀ àbẹ́rẹ́ rí nǹkan mẹ́ òun sì ń bí máa fọ́ lórí ibú òun béèrè owó lọ́dọ̀ olórí ibú olórí ibú gbalé fún wa ń gbélé tó lórí ibú gba àbẹ́rẹ́ rí nǹkan mẹ́ àwọn obìnrin burú bàjẹ́ ọkọ ẹ̀ kọ́ máa pè lórí ibú yóò bó sì máa bẹ ọlọ́mọdé abọ́ lórí ibú tó wọ́n á ń bọ́ lórí ibú gbé abẹ́ òrùlé kan náà wallahi mushkil ọlọ́mọsí wa lórí ibú mọ́sí àwọn ìyàwó wa náà lórí ibú àwọn ọmọ wa mọ́sí wọn ní olórí ibú tọ́ ìyàwó yẹn wọ́n sọ pé kóbìnrin ọmọ gọ̀ ọ́ pàtàkì torí kẹ́ni ìsìn mẹ́jọ pẹ́ òní olónìí ò rí ọkọ rẹ tètè lọ rìpọ́ọ̀tù fáwọn mọ̀lẹ́bí rẹ̀ kàn gbọ́ tẹ́bà lọ rìpọ́ọ̀tù tọlọ́pàá náà lọ rìpọ́ọ̀tù ṣe rí àǹfààní rí rìpọ́ọ̀tù yẹn ni pé akọ̀dé tìjọ́ tó sọ fún apò ọ̀rọ̀ kọ rẹ̀ mọ́ tẹ́bà ní sẹ́ríà lọ rìpọ́ọ̀tù déètì tí wọ́n ti kọ yẹn káyé pé òní yìí iná ilẹ̀ ẹ̀rọ kọ mọ́ wọ́n á sọ pé òní ni 15th of Rajab 1443 ìwọ ti rìpọ́ọ̀tù pé ẹ̀rọ kọ mọ́ kò sí mùṣkílà ọdún kìíní ọdún kejì ọdún kẹta ọdún kẹrin tọdún mẹ́rin bá ti pé aránṣẹ́ pé ọ ní báyìí a ṣe ìdájọ́ pọ́kọ rẹ̀ yẹn ti kú bẹ́ẹ̀ lófin ṣẹ̀ríà ní nǹkan tí Umar sọ̀nbi tọdún mẹ́rin bá ti pé a ṣe ìdájọ́ pọ́kọ rẹ̀ yẹn kọ́ ó ti kú wàá wá ṣe ìdá pọ́kọ rẹ̀ ti kú oṣù mẹ́rin àtòru mẹ́wàá mo rò pé yé wa tó bá ti wá ṣe oṣù mẹ́rin àtòru mẹ́wàá yẹn lẹ́yìn tó ti dúró ọdún mẹ́rin a wá sọ pé nísìn lágbọn apò lè lọ́kọ míì ó ti free àmọ́ lágbọn apá lè pín dúkìá ọkọ ọ̀hún abẹ̀dẹ̀ àní pín o ó dìgbà tá a bá dúró dìgbà tọkọ yẹn bá tó pé 70 years ọ̀rọ̀ kan sọ pé 60 years ọ̀rọ̀ kan sọ pé 70 years ọ̀rọ̀ kan sọ pé 80 ọ̀rọ̀ tó ga jù sọ pé 90 90 kìí ṣe pé àtijọ́ tá a ti rí o ìyẹn ni pé ńgbà tọkọ bá tó pé 60 years of age 70 years of age 80 years of age èyí tó ga jù 90 years of age kápẹ́gbà tó lọ wà lọ́mọ 25 90 minus 25 65 ńgbà tí 65 years bá pé gbà náà látò sọ̀rọ̀ ká pín ogún ẹ̀ ṣé nǹkan ò ti ní dìdàkudà ẹlòmíì yóò ti dìdàkudà ṣọ́ tẹlòmíì ò ní dì tọ ìgbà tí àbá wa rí nígbà tí ọ̀rọ̀ ọ̀run kápẹ́rù rẹ̀ sì wà láyé má gbà náà látò pín ogún ta ni ọ̀ àjogún àwa ti kú wọ́n ní bàbá kú màmá kú ọmọ kú
so ẹni tí ó yẹ kó jogún ẹni tí ó bá jogún rẹ̀ yóò jogún rẹ̀ mo rò pé yẹ ìyẹn ni pọ́ ọmọ rẹ̀ yóò jogún grandpa tiẹ̀ so bọ́n máa ṣe nù kò sì nídìí kó rìpọ́tù fún ọtẹ bá pàdé ńjọ́ gbèǹde mo rò pé ọ̀rọ̀ ilé ayé nípa kí wọ́n jogún ó ti parí nù eléyìí jẹ́ bí ó ti ṣe máa wáyé ìdí tá a fi sọ pé kóbìnrin ọmọ gọ̀ ni pé tó o bá ti rọ́kọ tàì rọ́kọ tètè rìpọ́t torí ẹlòmíì ẹ̀yìn ìgbà tó bá ti pọ́dún 3, 4, 5 tí wọ́n rọ́kọ mọ́ ní àmọ́ tí rí tipẹ́ ó ẹ̀ rí tipẹ́ ó ní ìṣọ́ wàá du ọdún 4 ọdún 4 + 5 àbúrò ọmọ pọ́nìṣà rẹ̀ sẹ́mi pé agọ̀jura wa lọ kí ẹ bá ṣe gbọ́n jura wa náà lọ ẹlòmíì ọmọ pé kẹ́mi ò ní wá nìkan ó fi àjẹrẹ wà á tètè report torí ìdí tí obìnrin máa fi sọ pé mi ò ní wá èmi ní wá nìkan ni pé ìgbàgbọ́ tí wọ́n ní pé ní tó ti mú má padà wálé máa ń kọ́ ó ti lọ ọ̀dọ̀ àlè àbí ìyàwó kan tó fẹ́ ta ọ̀dọ̀ rẹ̀ lọ́lọ́ ìsìn ṣẹlẹ̀ lóòótọ́ ń ṣẹlẹ̀ pé àwọn ọkùnrin wọ́n máa ń sọnù òjijì so torí ẹnìkan bí mi léèrè kódà kò tí ì tọ́sẹ̀ méjì ó ní bàbá kan ọ̀sánlé fún ìyàwó rẹ̀ mo ní sánlé báwo ó ní fóṣù 6 kí ló dé ó ní ìyàwó rẹ̀ máa ń ṣépè púpọ̀ bí ṣe ń ṣépè fọ́kọ ni ọmọ ẹsẹ̀ fọ́mà wọ́n ti wá sọ ìyàwó yẹn kàkà kọ́ sàn lára rẹ̀ pípeléke ní tún peléke sí bàbá yẹn wá ní tó bá gbọ́n jò ń lọ kò lè gọ̀ jò ń lọ ọ wá sá fún mo ní ẹ sọ fún wọn lónìí kí wọ́n padà lé o torí wọ́n ti jàǹbá obìnrin yẹn kó làwọn ti ń lọ ṣe jihad lábẹ́ ìjọba ẹ̀sìn Islam wọ́n yìí gbà kí wọ́n dúró lójú ogun jóṣù 4 lọ wọ́n tún tètè padà wálé lọ́dọ̀ àwọn ìyàwó wọn jihad wo wá lẹ́yìn lọ ẹ wá sá fún ìyàwó fóṣù 6 ẹ ti jàǹbá rẹ gbogbo tó wù kó lè ṣe tí ó bá wọ̀ fún yín mọ́ ebi ẹnu kẹ́ ẹlẹ́fẹ́ máa ní èwo wá ní kẹ́ ẹ máa jọ́kọ́ fún kẹ́sì máa jàǹbá rẹ ẹlòmíì lè lọ bá ó lè lọ bá ránre tí wọ́n máa ń kẹ́yìn náà máa pé nísìn tí gbogbo èèyàn ń wá owó lábàádì ẹlòmíì nísìn lè lọ foreign country kọ́ ẹ pé gbogbo nǹkan ní rẹ̀ lọ́tàǹbì kó tó rówó tíkẹ́ẹ̀tì àti visa ọwọ́ adọ́n nǹkan sẹ́nu rí fún tó wá òkè inṣàlá yóò dà nígbà tó ibà ìdọ̀la yóò dà ọ̀túnla yóò dà ìjọ 4 yóò dà a máa ń kọ ọdún léra wọn a sì ní means of communication pẹ̀lú rẹ̀ mọ́ ó ti sọnù àbí ọ̀sọnù ó ti sọnù má wà lọ àwa la rí má báyìí so irú eléyìí ń ṣẹlẹ̀ gán nínú ilé ayé tá a wà lónìí ẹlòmíì òjijì ẹ kàn gbọ́ pé àrímá ọba ti lọ Vietnam kí ni wọ́n ń gbà Vietnam ṣé nǹkan wà Vietnam wọ́n ń bi ilé rẹ̀ ẹ̀yin tẹ́ ń wádìí ẹ̀yin researchers ṣé nǹkan wà Vietnam náà ẹ sọ̀rọ̀ náà kí ló jẹ́ ká gbọ́ nípa Vietnam gan láyé rí kí ló mú kọ Vietnam wá ṣe tiwa náà ìjà rẹ o ogun rẹ o ẹ má ṣe tafsir ẹ tí ì sọ̀rọ̀ tán náà ogun tí wọ́n jà pẹ̀lú Amẹ́ríkà tí wọ́n ṣe fún Amẹ́ríkà tó gbà yàrá lọ fẹ́ tún lọ gbà ń Vietnam kí lọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ń bẹ̀ báyìí bàbá Kúdí kí ló gbé yín wá bí ó ṣe dá yìí náà ni àwọn ẹ̀yà Kúdí sì wà lé nítorí wọn ka bíi 30 years sẹ́yìn ní lọ́lé kí ni mo fẹ́ mú lọ́lé à ń lu bàbà kò dùn bóyá bíi tọ́lọ̀ ń kọ pé sáré tó wọ́n wà ní ẹgbọ́rọ̀ ó sì fìyàwó fọmálé amánàdà sàmánà torí rẹ̀ wọ́n ń jàǹbá àwọn obìnrin lọ́pọ̀lọpọ̀ ọlọ́run bọ̀ fẹ́ bẹ́ẹ̀ ìwọ obìnrin náà má gọ̀ tó o bá ti rọ́kọ rẹ̀ kí ló tètè ṣe wàá rìpọ́t ìjọ kan lọ́kọ wàá sunlé lọ rìpọ́t tó rà má bí ó ṣe ẹ́ndìsì
káwọn ẹni tó lọ fẹjọ́ sùn kó pọkọ rẹ tó bá dé kápò náà ìjọ kẹta ló dé àmúlò wa lọ tó káyà ìyàwó rẹ òkè ẹ dákun ìjọ kan só ti yẹ kó lọ report bẹ́ẹ̀ ni wákàtí 5 tílẹ̀ bá ti sú ó yẹ kó lọ report. ayé le kọ́ mọ́tò pa àwọn gbọ́mọgbọ́mọ ti gbé ọ wọn ò kìí sọ ọmọ nìkan ni wọ́n ń gbé má báyìí. so ayélujára ní sàn àwọn obìnrin tó gbọ́n wọn nìtọ̀ wọ́n láwọn lọ sí dàwúrà ni o àpè nọ́mbà àwọn kọ̀ lọ́mọ o wàlẹ́ obìnrin tó gbọ́n nù torí má bí ó sì end up àmọ́ tó bá ti tètè lọ sọmọ kó àwọn èèyàn náà ta ní connections ní gbogbo bẹ́ẹ̀ wọ́n mọ̀ bọ́ pé nọ́mbà wọ́n mọ̀ pé àwọn tó wà ń bẹ̀ sẹ́ẹ̀bà kófìrí lágbájá wọn ló ti kó nílé láti ìjẹta àgbúrò rẹ̀ ẹ má ti torí pé ìwà àtọkọ rẹ̀ ń jà torí àwọn ẹlòmíì àwọn tí ọjà mọ̀ kankan ni ó ti torí rẹ̀ sọ́kọ̀nù yọ padà sùn ẹ̀jẹ̀ torí ẹ̀ ó tètè lọ report ẹ dákun àgbúrò baba lágbájá máa wà á kẹdà so eléyìí túmọ̀ sí pé ẹ sọ ìdájọ́ tó wà nínú àdéhì nínú ìgbésí ayé yín ìṣẹ̀lẹ̀ ọ̀ṣẹ̀lẹ̀ tí ọjọ́ bẹ́ẹ̀ òun náà lẹ́ẹ̀ máa lò sí ní tó wà nínú ọ̀rọ̀ Umari tó bá ti lọ́kùnrin kan wọn ò rí má ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn obìnrin ni kí wọ́n tètè lọ report tẹ́ bá ti wá report so àwọn ò fi yé yín pé tá a bá rí náà ní látòní títí dọdún 4 ká máa retí rẹ̀ tá a bá wá rí rárá a wà kó ti kú pẹ̀lú ìdájọ́ èèyàn wá jókòó oṣù 4 àti òru 10 kó tó di pé lọ́kọ mi kápẹ́rù obìnrin lọ́kọ lónìí ọ̀la lọ́kọ yọjú ṣe yọ ó sì ti kó lọ lé ọkọ torí ìwọ náà má máa jáfara ọ̀fẹ́ yàwó lónìí ọ̀la ń bọ̀ ọ̀túnla báwo òní náà ni wọ́n máa mú yàwó rẹ lọ́jà nísìnyí òun fẹ́ yàwó lónìí ó ti mú yàwó lọ ọkọ tá à ń ti ń retí láti bí ọdún 4 bá dé ta lẹni tí ó mú yàwó lọ mọ́ náà ọkọ báwo ẹnìkan ìyàwó ti lọ ọ̀dọ̀ ẹlòmíì ṣé wọ́n gbàgbàkúgbà ni láti èsè kéèyàn ò ró dáadáa ìyàwó rẹ ti yábi ká lọ wọ́n ti bọ́ orí tán ọ̀rọ̀ akémi mo ní ọlọ́mọdé ajẹ́kẹ́ ọjọ́ bó ti ṣe jọjà ó ti lọ gbé nítawọn olùmọ̀ ń sọ ni pé tọkọ bá dé tí ó bá tí gbé ìyàwó yẹn wọlé ọkọ kejì ò tí gbé wọlé ta ló lẹ́tọ̀ọ́ sí jù ọkọ rẹ̀ àbáwí lọ́nà mi pé èèyàn abu ni ọ ọdún mélòó ló ṣe nǹkan mìíràn àmọ́ wọ́n ló níyàwó rẹ̀ máa mú ìyàwó rẹ̀ ok ọkọ míì tí wàá fẹ́ àmọ́ wọ́n ti wọlé ta ló lẹ́tọ̀ọ́ sí jù wọ́n lọ́kọ alákọ̀ọ́kọ́ ló lẹ́tọ̀ọ́ sí jù bẹ́ẹ̀ làwọn fuqaha Màlíkíyà sọ ọ̀fọ̀ wọnú torí ìwọ náà lè kú ẹ dá bí wọ́n bá lọ ṣé ìyàwó rẹ̀ ọlọ́kọ mi ọ̀fẹ́ pa ni ọdún 4 adúrú owó adúrú ìyà tó ti owó tó ti ná adúrú ìyà tó ti jẹ tó ṣàlàyé fúngbà tó ń fẹ́ pé bó ṣe máa lọ rán renu ó kúkú sọ bẹ́ẹ̀ torí di eléyìí báyìí ọ̀fọ̀ wọnú lórí ipò ti gbọ́dọ̀ ẹ lọ ẹ̀yin ti yẹ ẹ̀yin ò ní bínú mo rò pé yé ẹni tọ́jọ́ kọ rẹ̀ ti ṣe kí ni ó ti padà ẹ má bínú. lákìn ọ̀rọ̀ àwọn tán sọ pé rárá o tó bá ti wọlé ẹlòmíì ìwọ náà jáwọ́ ń bẹ̀ kó sì lọ tọrọ àforíjì gan torí kó o ti fi ajé obìnrin yẹn jù eléyìí làwa mú eléyìí làwa mú olóṣù ìbálàkà ìmú bẹ́ẹ̀ yẹn tó ṣe déédéé lẹ́yìn ìjẹ́bù subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.